mami mo ti wo yin lo ti to su mi amọ ngba ti mo ri yin inu le do se ri be se wo mi mo se iyalaya epin mo wa fe ke gbadua fun mi ki mo se pe mo ki ogun epin yen ko gba life left jade laye mi to ba gba right jade na ko pa inu mi o dun mo ri mo se epin en se pe gan ni e mo awon agba bo won so wi pe bọmọdé bá lòun láṣọ bí àgbà kò lè láti sàbí àgbà bẹẹ ni tó tó ṣe bí òwe ẹ jẹ́ gbèsè àtúnkà fún mi ìgbà tẹ́mi ń ṣe pé bóyá òkun ṣòkòtò ló sì wà ìgbà tí mo jẹ green pay ni mo máa ń gbà mébè ṣiṣẹ mo máa ń ṣe é pè gan tán bá ní competition elépèdé mo fi christy tó dá mi mo fi búra mo lè tí mi ìbá jáde ní top ten ma jáde top five kábíyèsí mo máa ń ṣe é pè gan wa ti fi sínú ayé ọlọ́run ti gbà lọ́wọ́ mi o ti gba iṣẹ́ mi sí gbàdúrà fún mi even kódà mo sọ ká tó wọ ọdún ìgbà pé mi ò fẹ́ ṣe pé rárá gbàdúrà fún mi aláṣẹ lọ́run àti láyé kábíyèsí bàbá ẹ má ti sọ kábíyèsí èmi mo pray fún yín kí ló dé tẹ sọ kábíyèsí kí ló dé tẹ sọ kábíyèsí ṣé o ti ẹ̀mí ọlọ́run ń lo ẹni aláṣẹ lọ́run àti láyé kábíyèsí bàbá ẹni ńlá tó ń ṣe òun la olúwa ọṣẹ ọmọ yín rèé kò fẹ́ ṣe é pè mọ ọlọ́run ẹ̀yọ̀ ẹ̀mí ẹ̀ pé kú agbára tí òfin ní lè ṣe é pè mọ́ mo rí wáyà rẹ́ẹ̀dì àti yẹ́lò kanra wọn kí ni mo ń gbọ́ létí mi ní ògbọ́n kankan mi rẹ̀ ló ẹ́ bí mi sí ọmọ yín ò fẹ́ ṣe é pè mọ́ ẹ̀mí ẹ̀ pè ẹ̀ lè jáde àmì jésù kó máa gba ráìtì jáde jẹ́ kó máa gba lẹ́fù àmì jésù kristi olúwa àmì àmì lórúkọ ẹ gbọ́ mi láti èní lọ tí ò bá ṣiṣẹ́ fún yín ẹ mú mi kẹ́ ẹ dùn mí sẹ́wọ̀n mo máa ṣe ẹ lè ṣe é pé tẹ bá ṣe é pé gan bóyá èṣù lẹ gbé ṣe pé ẹ lè ṣe pé mo ó ti níbẹ̀ ó ti ṣe bẹ̀. ẹ ṣe ń rìn kò lè dáa fún ọmọ tó ṣe kúrúkú kò lọ́kùnrin kò ní yí ò ní jèrè olórí ìwú ọmọ òfò. ọmọ wo nìyẹn adìẹ ló kọ ẹ sáde èèyàn ní. èèyàn ló kọ yẹn bẹẹ mo sọ fún yín mọ mi jí o mo dán wo nìyẹn kò wáyé kẹ ẹ gbà kó dán yín wo ó dán yín wo nìyẹn. ẹ mọ o mọ bá orí ẹyin nígbà tí mo ṣe mo gbàdúrà fún ẹ tán sìn o lè tún bẹ́ẹ̀ o lè tún ṣe pé tó yẹ kó o tún ṣe pé nìjẹ́ o fojú tẹ́bẹ́lú ìpè mi ni. tí pè bá ń dúró lórí yín náà lóòótọ́ nígbà tẹ ti sàgbéyà fún ẹyẹ pé ti gba láìtì jáde bẹ́ẹ̀ ṣe sọ. nígbà tó gba láìtì ẹbí ọkọ ló fi ọkọ ló tún fi lẹ́ẹ̀tì pè padà. èmi ò fi lẹ́ẹ̀tì pè é jẹ́ èèyàn kan tó dọ́dú ẹ̀ ni èèyàn kan kọ́ lásán o ti bẹ̀rẹ̀ sí ní ìlú. ẹ̀rí pé ń disturb wa ni. pàtí ẹ̀ lọ́jà jáde kó dáadáa kó sì dànù ẹ̀ pé yín ò dún jáde màá gba etí ẹ màá wọnú ẹ màá jáde ẹyin kọfọkì lọjà rẹ mo wà ní ẹgbẹ orí ẹ ẹlẹbíru mi ẹlẹbíru mi ṣe ní bíru ẹ orí ẹ yìí ó yẹ kí n kó kinní ìbò ìlórí la mọ ìbí bàbá yìí ẹdá ẹ kọ sí lọ ìpè ní òdò ìpè ní òdò ẹ ní pé òróró orí yín ti sàn. òróró epo ló wà lórí bàbá yìí ẹ ọmọ òsì téèyàn bá lóun ò ní ṣe pé èṣù àtúndán yẹn wò èṣù ò ní dán mi wò.